Li oruko Jesu Baba wa ti Olorun wa gbe oga gba ope wa
nítorí pé ìwọ ni Ọlọ́run o yí padà Olúwa gba ẹ̀yin wa gbogbo ẹ̀ṣẹ̀ wa Olúwa dáríjì wa àdé síwájú rẹ ní àárọ̀ yìí Olúwa járí ọ program àárọ̀ yìí dọwọ́ rẹ Olúwa gba àkóso rẹ ní orúkọ Jésù Olúwa gba àkóso rẹ ìwà láàyè rẹ ni a bèrè fún orúkọ Jésù Olúwa wá sáàrin wa alágbára nínú àwọn ọ̀run wá sí àárín wa a ti gbọ́ ìkéde alákọ̀ọ́kọ́ èyí tí ò gbé wa a fẹ́ kí ayé wa gbọ́ ìkéde ẹlẹ́ẹ̀kejì wípé ìwọ Ọlọ́run ti fi àánú dáhùn sí wa ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì Olúwa ṣe bẹ́ẹ̀ a ó máa yìn ọ́ ọ̀run àánú kó ṣí fún wa Jésù Olúwa wa ẹ jẹ́ kí a gún òpè wa sókè sí Ọlọ́run wípé ayérayé ó ṣe nítorí pé ó dára ó ṣeun àánú rẹ̀ dúró títí láì ẹ jẹ́ kí a gún òpè wa sókè sí Ọlọ́run wípé bàbá ayérayé ó ṣe fún ibi tí ó ti mú wa bọ̀ ibi tí ó mú wa dé ibi ìyanu tó ń fi àánú mú wa lọ ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa fún ogun tí Ọlọ́run ṣe fún wa fún ìjà wa tí Ọlọ́run gbà jà fún àánú wa tí Ọlọ́run wa ń ṣe ẹ jẹ́ kí a gbọ́ wọn pé wá sókè sí Ọlọ́run kí a bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa àdúrà ọpẹ́ ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì bàbá ayérayé a dúpẹ́ agbé ọ̀gá fìyìn fún orúkọ rẹ torí pé ìwọ ni Ọlọ́run a dúpẹ́ nítorí pé o ṣeun àánú rẹ dúró títí láì Olúwa o ṣe Olúwa gba ọpẹ́ wa Olúwa gba ẹ̀yin wa ọba onílé ayọ̀ àgbéga ọba ẹlẹ́rù ní àgbéga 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 ọ àgbéga ọba onílé ayọ̀ àgbéga ọba ẹlẹ́rù ní àgbéga gbogbo ọ̀nà ló ti ṣe gbogbo ọ̀nà ló ti ṣeun àwo wájú àtúnwò ẹ̀yìn wa àrọwọ́ rẹ̀ sí rere bàbá ayérayé a gbé ọ̀gá ní àárọ̀ yìí ó ṣeun lọ́pọ̀lọpọ̀ nítorí pé àánú rẹ̀ dúró láíláí a fìyìn fọpẹ́ fún orúkọ rẹ fún ibi tí ó ti mú wa bọ̀ ibi tí ó mú wa dé ibi ìyanu tí ó mú wa lọ a dúpẹ́ fún ogun ayé wa tí ó ń gbàjẹ́ a dúpẹ́ nítorí pé ó ń pèsè fún àìní wa a dúpẹ́ fún jíjẹ mímu a dúpẹ́ fún níná lílò a dúpẹ́ fún ìpèsè nípasẹ̀ ara àti nípa ti ẹ̀mí a gbé orúkọ mímọ́ rẹ ga ní àárọ̀ yìí ó ṣe Ọlọ́run Ísírẹ́lì gba ọpẹ́ wa Olúwa gba ẹ̀yin wa Olúwa gba ọpẹ́ wa Olúwa gba ẹ̀yin wa Olúwa gba ọpẹ́ wa Olúwa gba ẹ̀yin wa a dúpẹ́ agbé ọ̀gá lórí altar of prayer church without walls a dúpẹ́ nítorí pé ó ń jẹ́rìí títóbi agbára rẹ a dúpẹ́ nítorí pé ó ń náwó agbára rẹ a dúpẹ́ nítorí pé bí a ṣe ń ké pè ọ́ ni ó dá wa lò a dúpẹ́ agbé ọ̀gá nítorí pé ò jẹ́ kí àṣírí òkùnkùn ó bò nínú ibi agbé ọ̀gá ó ṣe Ọlọ́run Ísírẹ́lì Olúwa gba ọpẹ́ wa Ọlọ́run Ísírẹ́lì gba ẹ̀yin wa gbọpẹ́ àti ìyin wa Jésù Olúwa wa ẹ̀jẹ̀ ajẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run Olúwa ní gbogbo ọ̀nà tí mo ti gbàṣẹ sí ọ dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run bí òtítọ́ Olúwa fàánú dáríjì mi ẹ̀ṣẹ̀ láti inú èrò ọkàn mi ẹ̀ṣẹ̀ nípa ìhùwàsí mi ẹ̀ṣẹ̀ àìyàn ẹ̀ṣẹ̀ ìgbàdúrà sí ọ tó Olúwa fi àánú dáríjì mi ó yà àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì gbogbo ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn Olúwa fàánú dáríjì wa ẹ̀ṣẹ̀ wa nínú ọ̀rọ̀ ẹnu èrò ọkàn wa ìhùwàsí wa Olúwa fàánú dáríjì wa ẹ̀ṣẹ̀ ìgbà ọgbọ́ ẹ̀ṣẹ̀ ìyìnàn ẹ̀ṣẹ̀ ìwàásù ọ̀rọ̀ rẹ ẹ̀ṣẹ̀ ìka bíbélì ẹ̀ṣẹ̀ ìgbàdúrà sí ọ ní orúkọ Jésù Olúwa fàánú dáríjì wa Olúwa fàánú dáríjì wa Olúwa fàánú dáríjì wa Olúwa fàánú dáríjì wa ẹ̀ṣẹ̀ àìnífẹ́ ọmọ ẹnìkejì wa ẹ̀ṣẹ̀ ríroju ọmọ ẹnìkejì lẹ́yìn ẹ̀ṣẹ̀ ìbínú ẹ̀ṣẹ̀ ìjà ẹ̀ṣẹ̀ ebú ẹ̀ṣẹ̀ ìpè ní orúkọ Jésù Olúwa dáríjì wa èyí tí a ṣe tẹ́ wa fúnra wa mọ̀ pé ẹ̀ṣẹ̀ àti èyí tí a ṣe tẹ́ ò mọ̀ wípé ẹ̀ṣẹ̀ Olúwa fàánú dáríjì Olúwa fàánú dáríjì ẹ̀ṣẹ̀ tí ó lè sọ àdúrà wa di ìríra níwájú rẹ Olúwa fàánú dáríjì arúgbó ọjọ́ fi àánú dáríjì Jésù Kristì Olúwa wa ẹ já sọ fún Ọlọ́run Ísírẹ́lì Olúwa láti orí mi dí àtẹlẹsẹ̀ Olúwa sọ mí di mímọ́ mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn bí ẹ ti ń wọlé ẹ máa ṣe àprogram yìí ẹ máa ṣe àprogram yìí ẹ máa ṣe àprogram ẹ máa invite àwọn ènìyàn wọlé bákan náà ẹ máa react ìwọ Ọlọ́run tó ń gbé ibi gíga ìwọ ni mo pè ní àárọ̀ yìí ṣàánú fún mi Olúwa sọ mí di mímọ́ lọ́kàn lára lẹ́mìí mi Olúwa sọ mí di mímọ́ Olúwa fi ẹ̀jẹ̀ Jésù Kristì sọ mí di mímọ́
Eje Jesu Oluwa fi ya mi simi mo lati run ri mi di atelese Oluwa so mi di mimo oya adura li oruko Jesu li oruko Jesu li oruko Jesu iwo Olorun to nbe bi giga ape ni oruko Jesu Olugbala Oluwa so wa di mimo li oruko Jesu Kristi ti Nazareti Oluwa ya wa simi mo li oruko Jesu Olugbala Oluwa so wa di mimo arugbojo ya wa simi mo Oluwa so wa di mimo Oluwa ya wa simi mo Oluwa so wa di mimo Oluwa ya wa simi mo Oluwa so wa di mimo Oluwa ya wa simi mo lati run ri wa di atelese Oluwa so wa di mimo lati run ri wa di atelese wa Oluwa ya wa simi mo li oruko Jesu Kristi ti Nazareti Oluwa ya wa simi mo Oluwa so wa di mimo Jesu Kristi Oluwa wa eja so fun Olorun Oluwa ayika ti agbegbe mi dowo re Oluwa so di mimo ayika ti agbegbe mi dowo re Oluwa ya simi mo egbegberun ma sibi ti mo wa Oluwa so di Holy Ghost zone egbegberun ma sibi ti mo wa Oluwa so di gbugbe re Oluwa gbugbe ise okuku gbugbe ifarahan ise okuku ni ayika ti agbegbe mi Oluwa parun oya adura li oruko Jesu li oruko Jesu li oruko Jesu Kristi ti Nazareti iwo Olorun to npe bi giga ni oruko Jesu Olugbala ayika ti agbegbe wa dowo re Oluwa ya si mimo ayika ti agbegbe wa dowo re Oluwa so di mimo ni oruko Jesu egbegberun mile sibi ti awa Oluwa so di Holy Ghost zone ni oruko Jesu Kristi ti Nazareti egbegberun mile sibi ti awa arugbojo so di Holy Ghost zone ni oruko Jesu Olugbala egbegberun mile sibi ti awa Oluwa so di Holy Ghost zone egbegberun mile sibi ti awa Oluwa so di ibugbe re gbogbo ise okuku ni ayika ti agbegbe wa Oluwa parun ifarahan ise okuku ni ayika ti agbegbe wa Oluwa parun ni oruko Jesu Olugbala Oluwa parun Jesu Kristi Oluwa wa Oluwa kun mi fun emi mimo Oluwa mo nilo emi mimo pelu ina ase ati agbara Oluwa fi kun inu mi bi e tin wole e ma react e ma share program yi ara ise inrere ni ara riran ise Olorun lowo ni ara riran ise Olorun lowo ni ni opolopo igba a le je bi 100 ka won to ma react ko ma ju bi 40 ibo la won yoku wa e jo mu fi yonu Olorun be yin bi e tin wole e ma react e ma share program yin e ma invite awon eniyan wole Oluwa so mi di alagbara e mi mimo pelu ina ase ati agbara Oluwa fi kun inu mi emi mimo pelu ina ase ati agbara Oluwa gbe wo mi Oluwa mo fe di alagbara nipa ti ara nipa ti emi ki ma ba fi aye yi ba orun mi je ki le ri anu ikeyin gba ki le di odo re simi ni ikeyin ki le ri Jesu ki tori iku Oluwa sanu fun mi fi emi mimo re kun inu mi agbara emi mimo Oluwa gbe wo mi ileri emi mimo Oluwa mu se si mi lara agbara igbohun ijile agbara iriran ijile agbara imo emi yato agbara to nlepa ijoba orun ati ododo re agbara to sa fun ese agbara ti irin ajo mi ninu aye yo fi gbe o emi mimo yi ni mo bere fun ni aro yi Oluwa fi kun inu mi emi mimo tin to ni tin ko ni emi mimo tin kan ife Olorun fun ni nipa lati se Oluwa gbe wo mi oya adura li oruko Jesu li oruko Jesu li oruko Jesu emi mimo pelu ina ase ati agbara ni oruko Jesu Oluwa gbe wo wa ni oruko Jesu Kristi ti Nazareti emi mimo pelu ina ase ati agbara ni oruko Jesu Olugbala Oluwa gbe wo wa ni oruko Jesu Olugbala agbara emi mimo agbara tin ko ni tin to ni agbara igbohun ijile riran ijile agbara imo emi yato ni oruko Jesu Olugbala Oluwa gbe wo wa agbara ma fi bi se ma fi bi lo ma fi bi don wo agbara ti ofa ki mu agbara ti ofa ki ran agbara ti epe ki ran agbara yi ni a bere fun ni oruko Jesu Olugbala Oluwa gbe wo wa ni oruko Jesu Olugbala emi mimo pelu ina ase ati agbara Oluwa fi kun inu wa ni oruko Jesu Olugbala agbara ti se ife Olorun agbara to nle pa ijoba orun ati ododo re agbara ti wasu ijoba Olorun agbara yi ni a bere fun ni oruko Jesu Olugbala Oluwa gbe wo wa ni oruko Jesu Olugbala Oluwa gbe wo wa
emi mimo pelu ina se atagbara ti ni ajo wa ninu aye yo fi pe o emi mimo pelu ina se atagbara ti ni ajo wa ninu aye ti o fi ni jase asan ni oruko Jesu Olugbaloluwa gbe wo wa ah ni oruko Jesu Olugbaloluwa gbe agbara re wo wa ni oruko Jesu Olugbaloluwa gbe agbara re wo wa agbara je gbe amu gbe aso gbe awo gbe ate gbe awo gbe ajoko legbe ni oruko Jesu Olugbaloluwa gbe wo wa ni oruko Jesu Olugbala agbara ti okuku ki le pa agbara ti okuku ki le mo agbara ti okuku ki le pa agbara yi ni apere fun ni oruko Jesu Olugbaloluwa gbe wo wa ni oruko Jesu Olugbaloluwa gbe wo wa Jesu Kristi Oluwa wa e ja so fun Olorun Israeli Oluwa je ki orun anu si fun mi ni aro yi Olorun Israeli je ki orun anu la je ko si fun mi ni aro yi ikede elekeji je ki orun anu la si fun mi ni aro yi Olorun mi won ti kede egun si ori opolopo iran won ti kede ipin sori orichirisi eniyan aye won nilo ikede elekeji baba yiraye je ki orun anu je ko si fun mi ni aro yi arugbo igba ni orun anu nla oluwa je o si fun mi ni aro yi o ya adura ni oruko Jesu Kristi ti Nasareti alagbara ninu awon orun mo be o orun anu nla oluwa je o si fun wa ni aro yi ni oruko Jesu Olugbala je ki orun anu nla o si fun wa ni aro yi je ki orun si baba wa o je ki orun si kaye wa dara je ki jidawo duro kori wa sanre ki gbogbo aye ba wa yin ologo olorun to po ni ba ti agbara iwo ni akepe ni aro yi je ki orun anu si fun wa orun anu nla oluwa jo si fun wa ni aro yi a ko lati kepe ola be orun to ti labe orun to se emi awon woli je ki orun anu nla o si fun wa arugbo igbadi abe o je ki orun anu nla si fun wa ni oruko Jesu Kristi ti Nasareti olorun alagbara je ki orun anu nla o si fun wa emi awon woli je ki orun anu nla o si fun wa apata ayeraye je ki orun anu nla si fun wa Jesu Kristi oluwa wa Jesu oluwa wa te ba wole sori program yi te ti share program yi e ran mi lowo e ran program yi lowo te ba wa lori program yi laaro yi te react e ran mi lowo e ran program yi lowo e ja so fun Olorun Israeli Oluwa pelu owo ija pelu owo ida ati owo ina pelu ibinu nla Oluwa la orilede Nigeria koja pelu owo ida pelu owo ija pelu owo ina Oluwa la orilede Nigeria koja gbogbo awon ti won pa awon ayan fere loju lorilede yi Oluwa kolu won pelu ibinu nla o ya adura ni oruko Jesu Kristi ti Nasareti Olorun to po ni pa ti agbara iwo ni akepe ni aro yi pelu owo ida pelu owo ija pelu owo ina ati owo ibinu nla Oluwa la orilede Nigeria koja ni oruko Jesu Kristi ti Nasareti Oluwa la orilede Nigeria koja emi awon woli la orilede Nigeria koja gbogbo awon ti won pa awon ayan fere loju lorilede yi Oluwa kolu won pelu ibinu nla emi awon woli kolu won pelu ibinu nla apata Israeli kolu won pelu ibinu nla Jesu Kristi Oluwa wa nibi osu melo ko seyin emi Olorun ran mi lori program yi mo so wi pe Olorun fe laarin awon kan koja ni orileede yi aarin awon iranse Olorun aarin awon olori awon aarin awon politicians at aarin awon oba e je ki a so fun Olorun Israeli gbogbo awon ti won pon awa ayan fe loju ni orileede Nigeria
ki Olorun fi orun asoku ki o fi pa won ja Olorun la ri awa iranse re koja ki se awon woli nikan ni iranse Olorun ki se awon pastors nikan awa Olorin iranse Olorun ni wa bi awon pastors se nku bi awon prophets se nku be ni awon olorin ti ojo ori won o ti po rara be ni won ku laarin ose to koja si aro ana Thursday o ti di olorin mefa ti won koja lo e ma gbagbe wi pe ti elese ba njiya olododo a ma pin ninu e nigba mi eredi ni yi ti a fi n bere abo olorun fun aye wa mi ran ti osu yen mo ti emi olorun ran mi lori program yi ti mo so wi pe emi olorun wi pe ohun fe laarin awon eni pe oba ati awon politician wi pe ohun fe laarin won koja awon ti won ku laarin awon eni pe awon ti iku won to ta eyan lara ni olorin ti won yibon pa ni aro ana igbeyawo e di next weekend e je ki a ma bere fun anu ati abo olorun papa julo awa ti a wa ni orilede yi papa julo awa ti a wa ni orilede yi e je ki a sumo olorun ju ti tele lo e je ki a sa fun iwa ese e je ki a sumo olorun wa ju ti tele lo pupo ninu awa onigbagbo la ma ti n lose die die pupo ninu awa ti a pe ara wa ni onigbagbo a ti n lose focus ki lo to ye ko je focus wa ijoba orun ise irere sugbon ki wa ni focus wa bayi moto ile irin ajo si ilu alawo funfun okiki oro ola kini eredi ti olorun fi gbe ise iranse le wa lowo nitori pupo fe ki a pe awon eniyan wa si inu agbo ohun sugbon kini a wa nse pelu agbo kristi se la n je won bi eni jesu ki la nse pelu agbo kristi se la n na won ni ore ki la nse pelu agbo kristi se ni a n di eru wuwo le awon eniyan lori se eredi ti olorun fi gbe wa leleyi e je ki a se atuwo ara wa se ti olorun ran wa soun la n se yi se bi awon ti won lo kiki ti won post ti won se bi awon la ri nigba ti eniyan fe se igbeyawo ni ose to n bo ti awon armed robbers ten yibon pa ti olorun ba lohun fe la ibi kan koja anything lo le mu dani iru iku to ba wo ti enikeni iba ku ibeere ni wipe se won ri bi isinmi de inu aye yi kun fun wahala ikunju ekun ipaye keke sugbon gbogbo awon ti won re koja lo yi ni tooto won kere sugbon se won ri ibi isinmi de se won pada si odo eleda won mi ìrántí oṣù yẹn mọ
ti mo so lori program yi pe emi olorun wi pe ohun fe la arin ipele meta kon koja awon eni ipe awon oba ati awon politician se ko ma laarin won koja bayi se ko ma laarin won koja bayi e wa ba mi gbun adura yi soke gbogbo awon ti won ni awa yan fe re lara ni orile ede Nigeria oluwa fi orun asoku ba won ja gbogbo awon ti won je awa yan fe re bi eni jesu ni orile ede yi gbogbo awon ti won fa ipaya iberu si okan awa yan fe re ni orile ede even omo kekere lorile ede Nigeria go nberu lowo ta wa yi omo kekere ti o ti niyawo ti o ti loko February thank you ma omo kekere ti o ti niyawo ni nkon o nberu ni orile ede yi e ba mi gbe won adura yi soke oluwa iye won ti won pa awa yan fe re loju lorile ede Nigeria oluwa fi orun asoku oluwa fi ba won ja oya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christ ti nazareth iye won olorun israel ti won pa wa yan fe re loju lorile ede Nigeria oluwa fi orun asoku ba won ja emi awon wuli fi orun asoku oluwa fi ba won ja ni oruko jesu christ ti nazareth iye won ton pa wa yan fe re loju lorile ede Nigeria oluwa fi orun asoku ba won ja emi awon wuli fi orun asoku ba won ja alagbara ninu awon orun fi orun asoku ba won ja ni oruko jesu christ ti nazareth iye won ti won pa wa yan fe re loju lorile ede Nigeria oluwa fi orun asoku ba won ja iye won to mo si ni lara orile ede Nigeria iye won to mo si ni lara awa yan fe re ni orile ede yi alagbara ninu awon orun fi orun asoku ba won ja jesu christ oluwa wa jesu oluwa wa ni eleketa mummy daddy ejo e je ka gbe o adura yi soke e ba mi so fun olorun wi pe nitori awa yan fe ni orile ede Nigeria ki olorun dite ipenija la olorun gbo ti wa ninu altar of prayer mo mo daju ni mo wi pe olorun gbo ti wa ni ori ninu altar of prayer yi e ba mi so fun olorun israel oluwa nitori awa yan fe re ni orile ede Nigeria oluwa dite ipenija la nitori awa yan fe re ni orile ede yi o to ge iponju inilara yi o to ge itaje sile yi o to ge nitori awa yan fe re ni orile ede Nigeria oluwa dite ipenija la emi awon woli abe oni dide ipenija nla nitori awa yan fe re ni orile ede Nigeria emi awon woli o ye dide ipenija nla o ye adura ni oruko jesu christ ti nazareth nitori awa yan fe re ni orile ede Nigeria oluwa dide ipenija nla nitori awa yan fe re ni orile ede yi nitori awon omo ti e ti won o lese nitori awon omo kekeke ti o fi ta wa lore emi awon woli dide ipenija nla ni oruko jesu olubala oluwa dide ipenija nla nitori awa yan fe re ni orile ede yi alagbara ninu awon orun dide ipenija nla ni oruko jesu olubala oluwa dide ipenija nla oluwa dide ipenija nla oluwa dide ipenija nla jesu christi oluwa wa jesu oluwa wa ki la fe sise le lori ni aro yi ikede elekeji ikede elekeji te ba wa lori program yi ni aro yi mo fi iyonu olorun be yi ejo e ma ba mi share program yi e ma ba mi share program yi e ma ba mi share e ma ba mi invite awon eniyan wole bako na ki e ma react ikede elekeji ni ki ake je ka sare lo sinu first samuel ti a ba le pari e loni a ma continue ni ola first samuel chapter 1 verse 2 yen first samuel chapter 1 verse 2 a fe gbo ikede alakoko
awa tun ma lo si ni ikede elekeji oni o si ni aya meji oruko ikini a ma je Hana oruko ikeji a si ma je Penina Penina si bimo sugbon Anna ko bimo iyen ni ikede alakoko iyen ni first announcement now e je ka lo sinu first Samuel back on First Samuel chapter 1 verse 19 and 20 won si dide ni kutukutu owuro won wo lesin ni waju oluwa won pada si ile won won pada si ile won si rama elkana si mo aya re oluwa si ranti re nitori na o si se nigbati ojo re pe leyin igbati ana loyun iyen ni ikede elekeji ikede alakoko wi pe ana ko bimo iyen ni ikede alakoko that was the first announcement ana ko bimo sugbon nigbati ikede elekeji ma sele nko ikede elekeji o gbe ikede alakoko mi ikede elekeji o gbe egun akoko mi ikede elekeji o pa egun akoko re ikede alakoko wi pe ana ko bimo kini ikede akoko ninu aye mi ati eyin kini ikede alakoko boya won ti kede wi pe agan ni o won ti pe o ni ako ipepe in fact won ti pe o ni akoko adie won ti wi fun oko e wi pe okunrin bi ti e lo gbe sile ikede alakoko niyan sugbon emi awon woli ni so fun oni aro yi wi pe o kede elekeji fun o nitori wi pe o foruko omo pe o emi o mo ikede alakoko ti won so sinu aye emi ateyin mo mi boya won ti kede wi pe ninu iran yi won ki dide won ki jeniyan ninu iran yi ekun ma nda won duro ebe ma nja won ikede alakoko niyan sugbon ikede elekeji ma wi pe ogun tan nitori adari aisedede reji ikede alakoko wi pe won ki kawe yori ninu iran to ti jade ikede alakoko wi pe ko si ologun omo to ma tete je eniyan ninu iran ti o ti jade sugbon ikede elekeji fe jade ni aro yi wi pe gboro oluwa o ma dide o ma jeniyan ikede alakoko ninu aye mi ateyin o le wi pe ninu iran ti a ti jade won ki rin pade olore won ki pe lowo olore sugbon ikede elekeji yo gbe ikede alakoko mi emi o mo ikede alakoko eyi tun wa ninu igbesi aye mi ateyin emi o mo ikede alakoko the first announcement emi o mo ikede alakoko eyi ti emi ateyin ti rin rin ajo wa pelu emi o mo ikede alakoko boya won so wi pe won ki tete bimo ninu iran to ti jade boya won ti wi pe won ki tete ri oko fe ninu iran ti o ti jade emi o mo ikede alakoko emi o mo ikede alakoko ninu igbesi aye yin mo mi mi mo ikede alakoko boya won so wi pe gbogbo awon iyawo ninu ile oko ti e wa yen won ki layo lori omo boya won ma so wi pe omo won o ki tete jeniyan ikede alakoko niyan sugbon ikede elekeji fe jade ni aro yi sinu aye mi ateyin wi pe ogun pari boya ikede alakoko ninu aye yin so wi pe alagbere ni o boya ikede alakoko ti wi fun nipa ti re wi pe asewo ni o sugbon ikede elekeji fe jade si o wi pe o ti jade ninu ese o ti di omo olorun ni toto kini ikede alakoko ninu aye mi ateyin ikede alakoko ninu aye ana wi pe Hana ko si bimo o tumo si wi pe Hana yi o agan ni ninu ikede alakoko ti Hana gbogbo eniyan n se won je won mu won meri sugbon ohun wa ninu ibanuje ati omije okan kini ikede alakoko ninu aye mi ateyin se tori ise ti o lo dede yi ni se ikede alakoko ti gba oko o ti so yi di ogbo osangan se ikede alakoko se o ti so yi di ohun ti e fe se ikede alakoko o ti so yi di eni to n toro
se ikede alakoko o je ke ma wo wi pe se mo de ni okosa se ikede alakoko o ti je ke ma bere lowo ara yin wi pe iru aye wo ni mo wa yi se ikede alakoko o ti je ke ma wo pe tin ba mo ki ya remain single se ikede alakoko o ti je ke ma wo wi pe ah ah igba wo gan ni mo fe bo se ikede alakoko o ti ma fi orin aro si yin lenu wi pe nigba wo nigba wo ni gbawo loro mi yo dayo ti won gbagbe ibanuje tekun mi yo derin fun mi ni gbawo kini kede alakoko to jade ninu aye yin mo mi dadi se kede alakoko se ki so lo je ke ma fi omi je rin mo fun mi je gbadura o tori kin le rire aye mi gba o Olorun lojo wo lo da o Se ikede alakoko o je ki o ma ko wipe isoro aye yipo e se ko tun so Olorun ko si alabaro kankan ko ma solugbeja o ko si eni ti a le foro lo ninu aye isoro aye yiga e se ko tun so Olorun kini kede alakoko to jade sinu aye yin mommy daddy kini kede alakoko ti o ti jade sinu aye mi ati eyin ikede alakoko a ma gbe aye eni pamo ikede alakoko a ma bori oruko ti a fun ni ojo mejo ikede alakoko a ma dabi wipe eniyan o ni oko ikede alakoko ni opo igba a ma pa ogun eni lara ikede alakoko ni opo igba a ma gbe aye eni pamo ikede alakoko ni opo igba a ma gbe erin pamo lenu eniyan ikede alakoko ni opolopo igba a ma so aye eni di ohun ti o te lorun kini ikede alakoko ti won kede nipa aye mi ati eyin second announcement ikede elekeji e gbo nigbati ikede alakoko to jade ninu aye Anna ikede alakoko pe Anna ni agan ikede alakoko pe Penina o pe ni eni ti o bimo o pe ni abiyamo ṣugbọn nigba ti ikede elekeji ma dide ko o so Anna di olomo o so Penina di agan mo so tele ni oruko Oluwa Olorun Israeli ikede akoko eyi to fi aye mi atẹyin sinu ogun sinu omije to fi aye mi atẹyin sinu ibanujẹ ikede elekeji ti aro yi yo gbe mi ni oruko Jesu kini ikede alakoko to ti jade sinu aye yin dadi boya ikede alakoko ti wipe e to oko se ikede alakoko o ti gba ase enu ase apo kuro ni ara yin ikede alakoko o ti fi aye yin si arin awon eni ti ogun ja ikede alakoko o ti fi aye yin si arin awon ti egun ja ninu ile ti a ti bi yin ikede alakoko o ti wipe bi ololo o padabo lai mu nkun dani ikede alakoko boya o ti pe yin ni oruko ti e je ṣugbọn ikede elekeji fe jade ni aro yin ti yo pari ogun yin ti yo fun yin ni oruko tuntun ikede alakoko ikede alakoko ninu aye Jabesi ninu first chronicle chapter 4 verse 9 and 10 oni Jabesi ti ṣe olola ju awon arakunrin re lo iya rẹ pe ni Jabesi nitori wipe o bi pẹlu ibanujẹ eyi ni ikede alakoko iya rẹ pe ni Jabesi nitori wipe o bi pẹlu ibanujẹ iyẹn ni ikede akoko ninu aye Jabesi ṣugbọn nigba ti ikede elekeji ma dide o ni iwo iba Jesu agbegbe mi di nla o ni ki iwo sibuku mi ni toto ki oju mi ma ṣe ri ibi o tumọ si wipe orukọ ti a fun Jabesi ti a pe ni Jabesi ọmọ olori buruku iyẹn ikede akoko o ti mu ki oju rẹ o ri ibi o ti mu ki
ma jade bibeli wi pe olorun si mu gbogbo ti o pere olorun mu wa si muse eyi ni kede elekeji ikede alakoko ninu aye obirin onisu eje ni wi pe obirin yi ti ni isu eje fun odidi odun mejila for the 12 years ninu igbesi aye lo fi mesnit lo fi se ise obirin sugbon ni logo ti o pa ti o pade jesu oni se isanu o fi owo kan ise ti aso re jesu ti e so nkan kan fun ohun wo wi pe ti n ba le fi owo kan ise ti aso jesu o ye ki a le kede kede elekeji fun mi o lo fi owo kan ise ti aso re ni logo isu eje re da ikede elekeji jade sinu aye obirin onisu eje jesu oluwa wi pe ta ni o fowo kan mi ta ni eni to fowo kan mi o ni ase jade ni ara mi mo so tele sinu aye enikan ni oro yi ase ti yo mu omi je renu ase ti yo pa egan rere ase ti yo kede kede elekeji ogun fun o yo jade sinu aye re ni oro yi ni oruko jesu ha hallelujah ikede elekeji ikede elekeji kini o ti ati koko kede sinu igbeyawo re ikede alakoko won ni dojuko ti en ri lowo lowo yi okay ko si problem o le lo bimo o le lo ma sabi amo nbe sugbon wa gan ma duro iyen ni ikede alakoko wi pe won ni je ko layo lori omo ikede alakoko wi pe won ni je kemi ateyin o layo lori awon omo wa ikede alakoko ni yen sugbon ikede elekeji fe jade ni aro yi wi pe lo layo lori awon omo yen kini ikede alakoko ti o jade ikede alakoko ti o jade ni wi pe o ni won fi pe ola lai ni ise o kawe anti adugbo boda adugbo ikede alakoko ni yen ikede alakoko ti jade ikede alakoko ti o jade ni won fi so di opo ni asiko ti o fe di opo ikede alakoko ti o jade o ni won fi koko gba ise ni owo e ikede alakoko ti o jade o ni won koko fe fi so di alai ni alafia sugbon ikede elekeji fe jade ni aro yi second announcement won ti koko kede re Hana ko bimo Hana ko bimo ha na ko ba se ri ni bible se man so Penina bimo sugbon Hana ko bimo iyen ni ase akoko to koko gbo sugbon nigbati ikede elekeji ma jade oko e mo o se kini o loyun legan ba dogo kini ikede alakoko ti aye mi ateyin na po to da aye wa duro se eniyan lo kede re ti ẹkún ti adẹnu aye ba ni tabi epe to n ja awon ti adẹnu aye ba ni opolopo igba ikede alakoko a ma wa lati inu asise ana ikede akoko a ma wa lati asise awon ta denu aye ba ikede akoko a ma wa nipa asise ara wa sugbon ni logo ti awa funra wa ba wo wipe na omi ife kini imo ninu aye mi ta de sise lodi si a wa ri wipe ikede elekeji yo didi ikede elekeji yi a ma gbe ikede akoko mi mi o meni to nilo ikede elekeji lati bi ekan re mi ni aro yi mi o meni to nilo ikede elekeji lati gbe ogun re mi ni aro yi sugbon ti mo so leleyi ni oruko oluwa olorun israeli ikede elekeji ti yo mu omo wipe ni totolo raye wa ikede elekeji ti yo
gba original aye emi ateyin fun wa ni oruko Jesu olugbala ko jade si aye wa ni aro yi ikede elekeji ti akoto ba je pe ni awon ilu ti won si ma nlo awon akoda ti won ba fe ki awon ilu ki won se nkokon akoda ni won ma ran aparu wi pe kere o lonile lalejo lokunrin lobirin oba ni so fun yin wi pe ha so ko to fe so odun mo won nu ko dun mo won nu to ba pari oro e ani mo wi re abi bi o wi re gbogbo awon eniyan ma da lohun wi pe o wi re mo so tele ni oruko Jesu Kristi ti Nazareti ikede akoko ti won so sinu ipe ati iseda emi ateyin to da aye wa duro ikede akoko ti won kede sinu ipe ati iseda wa ti o je ki aye wa orin ti o je ki agbe original aye wa ni oruko Jesu olugbala ikede elekeji ti aro yi yo gbe mi ni oruko Jesu bibeli wi pe li atete ko se li oro wa oro si wa pelu olorun olorun si ni oro na ohun ni o wa ni atete ko se pelu olorun ni pasere lati dan gbogbo leyin re ko si dan kon ninu ti ada ninu re ni iye wa iye na si ni imole araye imole na si imole ninu okuku okuku na ko si bori re o tumo si wi pe ohun eniyan agbara eniyan o le se ikede akoko ṣùgbọ́n ohun ọlọ́run ni yóò ṣe ìkéde ẹlẹ́ẹ̀kejì òní nítorí náà pẹ̀lú ọlọ́run pẹ̀lú sì ti gbéga gidigidi ó fún ní orúkọ tí ó borí gbogbo orúkọ pé ní orúkọ Jésù ni kí gbogbo ẹkún kí ó máa wọlé àti àwọn tí ń bẹ ní ọ̀run àtàwọn tí ń bẹ ní ayé àtàwọn tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀ ohun ènìyàn agbára ènìyàn ìka inú ènìyàn ó lè sọ ìkéde alákọ̀ọ́kọ́ yóò wà wí nínú agbára rẹ̀ wípé mo wí re àbí mi wí re ṣùgbọ́n nígbà tí ohun ọlọ́run bá jáde yóò jẹ́ kí ohun òkùnkùn mọ̀ wípé o wí re yóò borí rẹ̀ nítorí wípé kí ni àṣẹ fẹ́ jáde sínú ayé ẹnìkan ní àárọ̀ yìí àti kéde rẹ̀ sínú ayé mi àtẹ̀yìn ní ìgbà kan wípé ẹlẹ́ṣẹ̀ ni wá o ṣe fi àyè gba ìkéde ẹlẹ́ẹ̀kejì ní àárọ̀ yìí wípé káàbọ̀ sínú agbo mi ìwọ ọmọ èmi àtẹ̀yìn ò ṣe fi àyè gba ìkéde ẹlẹ́ẹ̀kejì láti fi ayé wa fún Jésù Olúwa ní àárọ̀ yìí Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè Jésù yìí nìkan ní èmi àtẹ̀yìn lè ní nínú ìrìn àjò ayé wa tí ó lè kéde ìkéde ẹlẹ́ẹ̀kejì tí ayé wa yóò fi ní ìtumọ̀ ẹ jẹ́ kí a sá fún àwọn ìwà ẹ̀ṣẹ̀ tó ń fà wá sẹ́yìn kúrò nínú ìfẹ́ Kristi kí ló tó ń gba èmi àtẹ̀yìn kúrò nínú ìfẹ́ Kristi ṣe aṣọ ni oúnjẹ owó ipò ọkùnrin obìnrin aya ọkọ ọmọ kíni ìrìn àjò sí ìlú aláwọ̀ funfun kí ló tó ń gba èmi àtẹ̀yìn kúrò nínú ìfẹ́ Kristi ẹ jẹ́ kí a fi àyè gba ìkéde ẹlẹ́ẹ̀kejì nínú ayé wa ní àárọ̀ yìí àtẹ̀mí àtẹ̀yìn a nílò Jésù Olúwa nínú ìrìn àjò ayé wa kò sí ẹnikẹ́ni tó lè dé ibi ìsinmi bí kò ṣe nípasẹ̀ Kristi a gbọ́dọ̀ fi àyè gbà á ẹ jẹ́ kí a fi ayé wa fún Jésù Olúwa dídé rẹ̀ ti súnmọ́ ní àkókò yìí ju ìgbà àtijọ́ lọ ìpadàbọ̀ Jésù Olúwa ó ti wà ní etí ọ̀dọ̀ wa tí ìpè bá dún lónìí níbo lèmi àtẹ̀yìn fẹ́ yọjú sí tí ìpè bá dún ní ìṣẹ́jú yìí ǹjẹ́ èrò ọkàn èmi àtẹ̀yìn ní wákàtí ìṣó lè mú wa rí ibi ìsinmi dé ìkéde ẹlẹ́ẹ̀kejì second announcement kí ọlọ́run kó bù sí ọ̀rọ̀ rẹ̀ mú mi dádìí ẹjọ́ ẹ pariwo orúkọ Jésù tábà lè ṣe é tábà lè gbàdúrà yẹn tán ní àárọ̀ yìí a máa continue ní monday torí mo ń wo time ẹ̀mí àwọn wòlé ayé mi ti gbọ́ ìkéde àkọ́kọ́ tó dá ayé mi dúró
mo aye mi ko ikede elekeji di aro yi ikede elekeji ti yo wi pe ogun ti ja mi tan wi pe adari ise dede mi je bibeli wi pe o ni e soro itunu fun Jerusalem o ni e ke fun wi pe ogun ti ja re tan adari ise dede re ji o tun mo si wi pe Jerusalem si gbo ni igba kan wi pe ogun ja o Jerusalem si gbo ni igba kan wi pe o npe ni sele o ni e soro itunu iye ni ikede elekeji aye mi nilo ikede elekeji alagbara ninu awon orun ikede akoko to mu aye mi mole to da aye mi duro mo fe ki ikede elekeji ko gbe mi ni aro yi je ki aye mi o gbo re ni aro yi emi awon woli je ki aye mi o gbo re mo fe ki o ma pase mo fe ki e faraya ninu adura ni aro yi nibi ti e wa ye mo mi dadi e faraya oluwa olorun israeli mo aye mi gbo re ni aro yi mo ipe ati iseda mi gbo re ni aro yi arugbo ojo eni igba ni aye mi fe gbe ikede elekeji ipe ati iseda mi fe gbe ikede elekeji emi awon woli mo aye mi gbe ikede elekeji aye mi ti paju loju kan awon ti fi oruko ti ise temi pe mi ikede akoko o ti bu ewo oruko mi mole ikede akoko o ti fun mi ni oruko ti o ba iseda mi mo aye mi ninu ikede elekeji olorun israeli je ki aye mi gbo re ni aro yi ikede elekeji ti yo gbe egan mi mi je ki aye mi gbo ni aro yi o ya adura ni oruko jesu kristi ti nasaret baba mi ati olorun mi mo be o ha aye mi aye awon omo ti o fi fun mi aye oko aye gbogbo awon alpha prayer members aye gbogbo awon interpreters lori programming won nilo ikede elekeji aye wa ti gbo ikede akoko eyi tun da aye wa duro ti o mu aye wa jade ti o mu ewa aye wa jade ha ni oruko jesu mu aye wa gbun re ni oruko jesu ikede elekeji eyi ti o gbe ikede akoko mi eyi ti o gbe ikede ekan wa mi ni oruko jesu ori bala mu aye wa gbo ni aro yi emi awon woli mu aye wa gbo ni aro yi jesu kristi oluwa wa hallo ni igba keji oluwa aye awon omo mi ti gbo ikede akoko ikede akoko yi ni ogun ti awon omo mi nja kai ikede akoko yi ni ogun ti mo nja lori omo mu aye awon omo mi gbo re je ki aye awon omo mi gbo ikede elekeji ni aro yi ti yo gbe ogun won mi ikede akoko ti aye eniyan mi gbo ohun logun to n ja lori awon omo loni ikede akoko ti aye eniyan mi gbo ohun ni o je ki awon omo yen si eso didun fun je lawon omo yen fi se katikati to n se monamona be bere lowo omo mi ani ke ma binu ani ko se ohun alohun mo gba to hun se nitori wipe aye e ti gbo ikede akoko ikede akoko ti aye eni mi gbo ojo ti a bi sinu aye ni ohun odi ti aye eni mi koko gbo ni ojo ti a bi sinu aye ohun logun to n ja loni ta lo tewo n be on gba omo labe mi ateyin mo mi dadi ta leni to ti owo gba omo ni abe mi ateyin nje ni yi nje ki n se oninu kikoro olokan kikoro kí lohun tó sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́ sínú ayé àwọn ọmọ wa kí ni ìkéde àkọ́kọ́ tí ayé àwọn ọmọ wa gbọ́ nígbà tí wọ́n wà nínú ẹ̀jẹ̀ nígbà tí àwọn ọmọ yẹn wà nínú oyún kí ni ìkéde àkọ́kọ́ tí ayé wọn gbọ́ ìwọ ọlọ́run mi ṣàánú mi ní àárọ̀ yìí ìkéde àkọ́kọ́ tó di ogun sínú ayé àwọn ọmọ mi jẹ́ kí ìkéde ẹlẹ́ẹ̀kejì ní àárọ̀ yìí jẹ́ kó gbé mi ẹ má gbàgbé mo sọ kankan lórí program yìí nígbà díẹ̀ kan sẹ́yìn mo ní lady kan lóyún o lóyún o wa lọ ilé o lọ sọ ọ́n lé pé òun lóyún ẹ̀gbọ́n tí wọ́n bi tẹ̀lé ó dẹ̀bẹ̀ sí ṣẹ́ ìpè fún ọmọ tó wà nínú ẹ̀ kò ṣẹ́ ìpè fún àbúrò kì í ṣe àbúrò ẹ̀ ló ṣẹ́ ìpè fún o ọmọ tí ò lẹ́ṣẹ̀ ọmọ tó ṣì wà lẹ́jẹ̀ ó ní oṣù mẹ́rin àbí oṣù mẹ́ta ó dẹ̀bẹ̀ sí ṣẹ́ ìpè fún ọmọ tó wà nínú yẹn wípé kò ní múnú àbúrò yẹn dùn láyé pé kò dẹ̀ ní múnú ọkọ ìdùn wípé ṣe lọmọ ìyá máa bánú wọn jẹ́ láyé ìkéde àkọ́kọ́ nìyẹn ìkéde àkọ́kọ́ tí ayé ọmọ yẹn kọ́kọ́ gbọ́ ṣùgbọ́n ìkéde aláìkejì yóò jáde ní àárọ̀ yìí yóò gbé ìkéde àkọ́kọ́ mi
kini kedi akoko ti aye mi ateyin koko gbona mo mi kini kedi akoko ti aye yin gbolojo te wo ile oko o wo no fi si yin wo be kini kedi akoko ti igbeya wo yin gbo ma lo o npada bo wa ba wa se oh Jesus se eleyi jo eni to le gbe ile oko dale lai se won tele kini kedi akoko ti e gbo nigba te fe lo si ilu oba yin ni gere ti ese yin te oke okun ti ese yin te ilu oyibo kini kedi akoko ti aye yin gbo mommy ni ojo gogogo te balaga ni ojo gogogo te mo okunrin kini kedi akoko ti aye mi ate yin gbo daddy ni ojo gogogo ti e mo obirin kini kedi akoko ti aye yin gbo lati enu obirin yen so sure fun yin ni abi o fi yin re eni to je ke mo ara yin ni okunrin kini kede ti o ti kede sinu aye yin a sise lori second announcement ikede elekeji ikede elekeji kini kede akoko ti aye yin ti gbo ni ojo gogongon ti e mo ti won pe lowo kini kede akoko ti aye yin gbo ni ojo ti e bere ise te fowo yin gba salary se ki sojo yin won ti so di salary kini kede akoko ti aye mi ate yin gbo lojo ta te ori wo ile oko kini kede akoko ti won fi kiwa kaabo sinu ile oko ti awo kini kede akoko ton fi si wa lati ile ti wa wo ile oko kini kede akoko ti aye awon mo wa gbo ni gere ti a bi won sinu aye ah olorun to po ni pa ti agbara ki kede akoko to fa ogun ti mo nja loni je ki kede elekeji o gbe mi fun mi ni aro yi aye mi fe gbun re emi awon woli aye mi ti gbe ikede akoko ti o pa ogun mi mo mo fe ki aye mi pada gbun re ti yo mu mi mo wipe mo raye wa ti yo je ki ewa oruko mi o jeyo jade ikede alakoko ti bu ewa oruko eyan mi mole eni ti won pe ni yemi to ye ko ma ye kakiri to nko abuku kakiri se mo pe ikede akoko o ti fa wahala ah ni oruko oluwa olorun steady ikede akoko mo so tele re eyi to bo ogun ewa oruko emi ateyin mole ikede elekeji o ye ko gbe mi ni oruko jesu e pariwo oruko jesu olugbala emi awon woli o lati sanu mi laaro yi ni ikede alakoko ti aye mi gbo ti mo fi omi je fi rinrin ajo mi ikede alakoko ti aye mi gbo to da aye mi duro je ki ikede elekeji je ko gbe mi ni aro yi fun mi aro yi gide se aro ti o ye ki awon eniyan kokan wa nibi mo ori awon mommy mi awon aunty mi kokan mi ori won nibi ni aro yi eyan mo gba ti angeli ti e fe sise mommy daddy e pariwo oruko jesu ikede alakoko ti aye mi gbo to da aye mi duro ikede alakoko ti aye mi gbo ti o je ki aye mi o ni itumo je ki ikede alekeji ti aro yi je ko gbe mi fun mi mo fe ki aye mi o gbo re ni aro yi emi awon woli je ki aye mi gbo ikede alekeji arugbo ojo je ki aye mi gbo ikede elekeji emi awon woli je ki aye awon mo mi gbo ikede elekeji emi o ki gbe adura ki gbe adura fi to ki ma so ke e gbe adura iro eh anointing temi o ti de be yen e ma ma gba adura be ma ma gba temi nbi iwe emi awon woli sanu fun mi ni aro yi aye mi ti gbe ikede alakoko o ti fo ogun ti mo nja mo aye mi gbe ikede elekeji ni aro yi mo aye awon mo mi gbe ikede elekeji ni aro yi wi pe ogun tan mo aye wa gbe ikede elekeji ni aro yi wi pe oyonu si wa mo aye wa gbe ikede elekeji ni aro yi wi pe orun anu ti si mo aye wa gbe ikede elekeji ni aro yi wi pe orun anu wa ti si
Ni oruko Jesu olugbala ikede elekeji ti
ogun wa mi ikeje elekeji ti o pa ekun wa re ni oruko Jesu Olugbala Oluwa mu aye wa gbo ni oruko Jesu Olugbala Oluwa je ki aye wa gbo ikeje elekeji emi awon woli mu aye wa gbo ikeje elekeji arugbo igbani mu aye wa gbo ikeje elekeji Jesu Christi Oluwa wa an lo ni igbakare emeje ni a fe gbadura yi alagbara ninu awon run aye mi ninu ikeje elekeji emi o mo to da aye ti iduro emi o mo nkan to da aye ti iduro emi o mo ikeje akoko ti aye yin gbo ṣugbọn mo so tele bi omo majebo ni oruko oluwa olorun israeli ikeje akoko to da aye yin duro ikeje elekeji ti aro yi eyi ti o ti enu olorun jade yo gbe won mi ni oruko Jesu e pari oruko Jesu a lo ni igbakeri aye raye ṣanu fun mi ha ikeje akoko ti aye mi gbo to fa aye mi sinu ogun take ikeje elekeji o gbe mi ni aro yi ikeje akoko ti e gbo o le jun lo so ko yin di ota yin ikeje akoko ti e gbo o le jun ni o je ke pade eni to ye ku gbe yin sile bi aya ikeje akoko ti e gbo o le jun le fi sa ere te fi sa ere sa lori awon omo ikeje akoko ti e gbo o le jun lo ti ile omo yin nkan to nse yin le ma ni se pelu health yin rarara o le je ikede akoko ni ikede akoko ti e gbo o le jun ni o je ko wo gbowo lowo yin ikede akoko ti e gbo o le jun lo je ko dun fun yin di aro to fe ma fi wole ni osan kini ikede ti aye yin ti gbo ikede akoko ti aye eyan mi gbo oun ni o je ko fi alaafia lu aye gbogbo owo ti opolopo eyan mi pa oko lo fi nra gbogbo owo ti opolopo eyan mi pa aisan lo fi nwo ikede akoko ti aye eniyan mi gbo oun ni o je ki nkan bo soju e fun ikede akoko ti eyan mi gbo oun lo gba ayapa lowo e won ti mo wipe tohun ati iyawo ibajo ba ara won rin dalẹ nkan a rọrun fun dalẹ ha won ni iku aya osi okunrin iku oko osi obirin kini ikede akoko ti aye mi ati eyin gbọ mọ mi dadi a n lọ ni igba kẹrin Oluwa gba mi ni aro yi. Ha! Baba ṣaanu mi o. Ajaga yi wuwo meleru mo. Olori aye ṣaanu mi o. Kesu ma je mi ni yamo o. Ojure! Ojure ni mo wo baba. Mo ti ramo dakun o gbe mi ro omo aro le ma lo pe mi o baba mi mu ile rire se laye mi olorun sanu fun mi mu aye mi gbo ikede elekeji ni aro yi ikede elekeji ti yo pa egan mi re ti yo no mi je mi nu mo aye mi gbo ni aro yi o ya dura ni oruko Jesu Christi ti Nazareti olorun to po ni ba ti agbara mo be o ni aro yi sanu mi ni oruko Jesu Olugbala atemi atawon mo ti o fi fun mi ati gbogbo awon altar of prayer members ni oruko Jesu Christi ti Nazareti olorun sanu fun wa ni oruko Jesu Olugbala olorun sanu fun wa olorun sanu fun wa je ki aye wa gbo ikede elekeji ikede elekeji ti o gbe ogun wa mi ikede elekeji ti o gbe ekan wa mi ni oruko Jesu Olugbala Oluwa mu aye wa gbo ni oruko Jesu Olugbala Oluwa mu aye wa gbo Oluwa mu aye wa gbo ni oruko Jesu Olugbala Oluwa mu aye wa gbo Jesu Christi Oluwa wa Isaiah chapter 50 verse 1 yeah. Oni bayi ni Oluwa we nibo ni iwe ikosile ya yin gbe wa eni ti mo ti kosile
tabi tani ninu awon onigbese mi ti mo ti tayi fun kiyesi nitori aise dede yin li eyin ti tara yin ati nitori ire koja yin li a se ko iya yin sile opolopo eniyan lo je wi pe nitori asise awon ti won tara won jade ni won fi gbo ikede akoko to daye won duro oni nibo ni iwe ikosile ise yin gbe wa oni eni ti mo ti ko sile nigba ti a ba ko obirin won ma ko tomo tomo ni opolopo awon biya mo lo je wi pe orun anu se mu won orun anu to se mu won lo mu ko se mu awon omo ti o tara won jade nibo ni iwe ikosile ise yin wa ikede akoko niyen a ko iya yin sile nigba ti a ba ko iya sile won ma ko tomo tomo ni alagbara ninu awon orun ikede akoko ti aye mi gbo nipasẹ asise awon ti mo tara won jade oluwa saanu fun mi ni aro yi kede elekeji je ko pare fun mi egbo mi mummy daddy ani ti won ba ko obirin sile won ma ko tomo tomo ni abi won ko omo e awon ebi oko ma so wi pe ki so mo won ki so mo won ki sa won lo bi fun won ni ko ma ko nkan e lo awon itile mi ma so pe awe lo nu oruko wa kuro lori awon omo awa ko la bi awon omo yen nibo ni iwe ko sile isa yin gbe wa nitori mo ti ko sile eni ti mo ti ko sile nitori wipe won ko iye emi ateyin ohun lo mu aye wa gbo ikede akoko eni awon wo ni saanu fun mi elagbalagbara ninu awon orun lati wo mi se laanu elekarun ni a n lo yi arugbo ojo gba mi saanu mi ni aro yi baba mi ikede akoko ti asisi awon obi mi mu aye mi gbo je ki aanu re je ko pare fun mi ni aro yi mo aye mi gbo ikede elekeji eleda mi saanu fun mi ikede akoko ti asisi awon obi mi mu aye mi gbo eleda mi saanu mi ha se baba ati iya ti won lo ba aye alaye je ki won le fi mu ti won da se baba ati iya ti omo n gbe ni odo won ti won fi iya je omo yen ti won fi n ke omo ti won se awon ni aye iru omo won ni gba ikede akoko se awon baba ati iya ti won du eru ni ilu omi ojo awon baba ati iya ti emi towo won bo awon baba ati iya to je wipe iwa ika inu won is out of this world se iru won ni aye awon omo won ni gba ikede alakoko ti o ni favor won baba mi ati olorun mi saanu fun mi baba temi ti ku to ba ni asise re to mu aye mi gba ikede akoko to da mi duro eleja mi saanu fun mi ni aro yi ba mi fi eje jesu ba mi fi pare je ki aye mi gba ikede elekeji olorun mi gba mi ni aro yi o lati gba mi ni aro yi ni ikede elekeji ni asise le lori time ti lo asiko ti lo olorun saanu fun mi eleja mi gba mi ikede akoko eyi ti asise awon obi mi to mu aye mi gbo ikede akoko ti asise mi atoko to mu aye awon omo mi gbo oluwa saanu ni aro yi arugbojo saanu je ki ikede elekeji o gbe won mi o ya adura ni oruko jesu kristi ti nasareti eleja mi gba mi ikede akoko ti asise awon obi mi asise awon obi oko èyí tó mú ayé wa gbọ́ ọlọ́run mi mo bẹ̀ ọ́ olúwa fàánú parẹ́ jẹ́ kí ayé wa gbọ́ ìkéde ẹlẹ́ẹ̀kejì wípé adarí àìṣedédé wa jẹ́ kí ayé wa gbọ́ ìkéde ẹlẹ́ẹ̀kejì ní orúkọ jésù olùgbàlà ìkéde àkọ́kọ́ tí àṣìṣe mi àtọ́kọ́ tó mú ayé àwọn ọmọ mi gbọ́ ẹlẹ́dà mi gbà mí ó láti ṣàánú mi láàárọ̀ yìí ni olúwa fàánú parẹ́ jẹ́ kí ayé àwọn ọmọ mi gbọ́ ìkéde ẹlẹ́ẹ̀kejì ní orúkọ jésù olùgbàlà ayé àwọn ọmọ mi jẹ́ kó gbọ́ ìkéde ẹlẹ́ẹ̀kejì jésù kristi olúwa wa a ń lọ ní ìgbà kẹfà bàbá mi àti ọlọ́run mi mú ayé mi gbọ́ ìkéde ẹlẹ́ẹ̀kejì ìkéde àkọ́kọ́ tí ayé mi gbọ́ kò bá mi lára mu ìkéde alákọ̀ọ́kọ́ tí ayé mi gbọ́ kò bá ògo mi lára mu bàbá mi àti ọlọ́run mi ṣàánú fún mi ní àárọ̀ yìí jẹ́ kí ayé mi gbọ́ ìkéde ẹlẹ́ẹ̀kejì àní kí ẹnikẹ́ni má rí àti angry emoji lórí programme yìí nǹkan tí mo pín síbẹ̀ yẹn jọ mo fi orúkọ ọlọ́run bẹ̀yìn ẹni tó rí àti angry emoji kó lọ tètè bá mi ṣe àtúnṣe bàbá mi àti ọlọ́run mi ṣàánú fún mi ní àárọ̀ yìí ni ọlọ́run má wọ mí níran ìyanu lọ̀rọ̀ mi fẹ́ àánú láyé mi ń bèrè. Ọlọ́run ṣàánú fún mi ní àárọ̀ yìí mú ayé mi gbọ́ ìkéde ẹlẹ́ẹ̀kejì.
ikede akoko a ma si omo eniyan. Hey, ikede akoko a ma ba ni wa oko buruku be ni ikede akoko a ma ti ni si owo oko buruku ikede akoko a ma ti ni si owo aya buruku ikede akoko a ma ba ni wa irin ajo ikede akoko a ma da irin ajo eniyan ru. Ṣugbọn ikede elekeji a ma tun to da wa ma tun se ikede alakoko a so irin ajo eniyan a so di irin ajo to wole ikede akoko ki nte ki irin ajo ya eniyan ikede akoko ti mama sera o ni serai a se hai to wa ninu oruko iya ni o je ki aye won ti ko ti multiply ikede akoko ti aye oko won ni Abraham a se oko lo soro ninu oruko mo ti foruko jo awon kan laye awon ti egun wa ninu oruko won awon obi mi ko ti le bere rara se bi ewa oruko yen ni won ri won wa fun mi ni oruko to fa isoro sinu aye mi agbara to wa ninu oruko Jesu mu egun kuro ninu oruko mi egun oruko ni ikede akoko ti aye eni mi oruko ti won fun eni mi ohun ni ikede akoko ti o gbo nitori eni to foruko jo ebe nja mo be o baba o mu aye mi kuro nibe ni kori ta ko ye mi mo togun aye ti da mi duro si je ki anu re olodumare soro fa aye mi okokan ta aye mi le kuro nibe ni kori ta ko ye mi mo mo ti foruko jo awon kan laye awon ti epe wa ninu oruko won awon obi mi ko ti le bere rara se bi ewa oruko yen ni won ri won wa fun mi ni oruko to fa isoro sinu aye mi agbara to wa ninu oruko Jesu mu egun kuro ninu oruko mi ha olorun sanu mi ni aro yi oruko ti won fi fun mi ni o fa orin ti mo ko yi o nitori ore baba mi kan lo je kon fun mi ni oluwa yemi nitori pe awon mejeje close awon mejeje ji ore ko ri ko so nitori pe won fe gbagbe ore won lo je kon fun emi ni oruko ore won oluwa yemi se ri ngba ti mo mo daddy yen ah kini reason te ma fi fun mi ni oruko daddy tori olo o ni itumo oruko eko oruko ti mo compose eni ti won fun yin ni oruko te nje ti won tori ti e fun yin ni oruko te nje se ogun se fun eni ti won tori ti e ti won tori ti e fun yin ni ye wande iya to ku ti won tori ti e fun yin ni ye wande se ogun se fun iya yen ki o to ku se iya yen ri ona lo ko to ku se ki se ikede akoko lo da yin duro loni ẹni tí wọn torí tiẹ fún yín bàbá Túndé bàbá tó kú ńgbà tí wọn bí yín tí wọn ní bàbá ló padà wá ǹjẹ bàbá yẹn láyé gbé kí ó tó kú ǹjẹ wọn lè fi ọlá bàbá yẹn tọrọ mọmì dádì ẹja pariwo orúkọ Jésù ní ìgbà kẹfà ẹlẹ́dà mi ṣàánú fún mi ìkéde àkọ́kọ́ tí ayé mi gbọ́ tó ń ṣe lòdì sí ògo mi bàbá mi àti ọlọ́run mi mo bẹ̀ ọ́ ní àárọ̀ yìí jẹ́ kí ìkéde ẹlẹ́ẹ̀kejì jẹ́ kó gbé mi fún mi tẹ bá ṣe ń wọlé ẹjọ́ ẹ lè padà tún program ìwò tá a bá ṣetán a ti ń ṣetán náà nìyẹn fún ti program àárọ̀ yìí ṣàánú mi ẹlẹ́dàá mi gbà mí ìkéde àkọ́kọ́ tí ayé mi gbọ́ láti inú orúkọ tí a fi fún mi ni tàbí ní gẹ́rẹ́ tí mo wọ inú ayé ìkéde àkọ́kọ́ tí ayé mi gbọ́ tó fa ogun tí mo ń jà pẹ̀lú omi jẹ́ ìwọ ẹlẹ́dà mi ṣàánú fún mi ní àárọ̀ yìí jẹ́ kí ìkéde ẹlẹ́ẹ̀kejì jẹ́ kó gbé mi fún mi ẹlẹ́dà mi gbà mí jẹ́ kí ìkéde ẹlẹ́ẹ̀kejì jẹ́ kó gbé mi.
ni fun mi ni aro yi o ya dura ni oruko Jesu Christi ti Nazareth Olorun to po ni ba ti agbara mo be o ikede akoko ti aye mi aye awon mo ti o fi fun mi aye oko aye gbogbo awon to prayer members ikede akoko ti aye wa gbo to ta aye wa duro je ki ikede elekeji o gbe won mi ni aro yi ni oruko Jesu Olugbala ikede elekeji je ku gbe won mi fun wa ni aro yi Jesu Christi Oluwa wa ni elekeje time ti lo ele da mi gba mi se ha olorun yen so ni baba gba mi baba gba mi e baba shanu mi iwo lolugbala o oh mo ti ririri mo ti de bi ona ti bi o e baba gba mi baba gba mi e baba shanu mi iwo lolugbala iba mi ti bi o egungun mi ma ti ye o ko si alabaro mo yeye lawon ore fi mi se won ti le bere lowo mi pe kini mo mu bo ninu ile re o lati ojo ti mo ti lo dide iranlowo lowo lowo iranlowo nigba iponju wa je agbara mi ipa mi ti pin o olorun mi sanu mi ni aroye olorun ni asiko ti mo wa yi mo nilo re o ikede akoko ti aye mi gbo to da aye mi duro emi awon woli mo be o nitori anu ati oruko re je ki aye mi gbo ikede elekeji ti yo gbe mi fun mi ikede akoko ti aye mi gbo ti mo fi nla koro ikede akoko ti aye mi gbo ti aye mi o fi le fun ikede akoko ti aye mi gbo ti aye mi o fi le rin ikede akoko ti aye mi gbo ti mo fi ririn omi je iwo Olorun to po ni ipa ati agbara mo be o ni je ki ikede elekeji o jade si aye mi ni aro yi ko ba mi gbe mi patapata je ki ikede elekeji je ko gbe mi fun mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti Olorun to po ni ipa ati agbara mo be o ikede akoko ti aye mi aye awon mo ti o fi fun mi aye oko aye gbogbo awon out of prayer members family matters members the duro singers members gbogbo awon interpreters bata lori programming ikede akoko ti aye wa gbo to da aye wa duro ni oruko Jesu Olugbala je ki ikede elekeji o gbe mi fun wa ni oruko Jesu Olugbala ikede elekeji oluwa jo gbe mi fun wa arugbo ojo abe o je ki ikede elekeji je ko gbe mi fun wa Jesu Christi oluwa wa oluwa gbogbo alai bi ran bi so tele bi lori aye mi oluwa so ja san ojo majo fun re jade alárere mi ránrere mi ìrorere mi olúwa yóò di ẹ̀rí ńlá fún mi ohun búburú gbogbo tí mo bẹ̀rù láyé olúwa má jò dé bá mi ó yà dúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi ti Nazareti Olorun tó pọ̀ ní ipá àti agbára mo bẹ̀ ọ́ ní orúkọ Jésù Olùgbàlà gbogbo ìmọ̀ búburú àlá búburú èrò ibi ìran ibi lórí ayé wa ọjọ́ mẹ́jọ fọ̀ lé lórí ní orúkọ Jésù olúwa sọ di asán arúgbó ọjọ́ sọ di asán ní orúkọ Jésù Kristi ti Nazareti olúwa sọ di asán ní orúkọ Jésù alárere wa ìran rere wa èrò rere wa olúwa jó di ẹ̀rí ayọ̀ fún wa ní orúkọ Jésù búburú gbogbo tí a bẹ̀rù olúwa má jò dé bá wa ní orúkọ Jésù Kristi olúwa wa ẹ já sọ fún ọlọ́run olúwa áńgẹ́lì apanirun má jò wọ ilé mi olúwa sọ ilé mi di negotiate ti ibi kì í wọ ó yà àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ọlọ́run wa bẹ̀ ọ́ olúwa sọ ilé wa di negotiate ti ibi kì í wọ ní orúkọ Jésù áńgẹ́lì apanirun má jò wọ ilé wa áńgẹ́lì apanirun olúwa má jò wọ ilé wa áńgẹ́lì apanirun olúwa má jò wọ ilé wa olúwa sọ ilé wa di negotiate ti ibi kì í wọ àgbàrá ẹkú má jò ya ilé wa ní orúkọ Jésù ẹsẹ̀ ọ̀fọ́ má jò ya ilé wa Jésù Kristi olúwa wa. Olorun mi Olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi Olorun mi
olore mi ami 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 ni oruko Jesu olorun fi tinu tinu ran mi lowo Oluwa yonu si mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti Oluwa fi tinu tinu ran wa lowo Oluwa fi tinu tinu ran wa lowo Oluwa yonu si wa ni oruko Jesu Olugbala Oluwa fi tinu tinu ran wa lowo arubo ojo yonu si wa Jesu Christi Oluwa wa Oluwa gbe mi se pe ki olori Allah na to ran lowo mi je ki won da mi mo bi eni ti oran won si je kon fi ri owo won ti se fun mi o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu olorun wa be o oluwa bi wa se pe ki olori Allah na to ran lowo wa je ki won da wa mo bi eni ti oran won si je kon fi ri owo won ti se fun wa ma jade ota olori Allah na to ran lowo olori Allah na to ran lowo ma jode ota wa oruko Jesu Christi oluwa wa eje kan fi anointing oil wa si owo wa anointing oil wa eje kan fi si owo wa ohun tin ba tin wi na ni ki e ma wi tele mi ni oruko Jesu gbo oro oluwa iwo wo mi lati oni lo mi o tun samubo rere mo mi o samubo ise rere mo mi o samubo olore mo mi o samubo alaanu mo ni oruko oluwa ohun rere ko bo si fun mi ni oruko Jesu ki n se aseyori ohun rere gbogbo tin ba dawo mi le ko ma yori si rere fun mi mi o ni fowo mi bi omo si mi o ni fowo mi toka si boji omo mi ni oruko Jesu Christi accident o ni so mi di alabo ara mi o ni fowo mi gba letter ibanuje mi o ni fowo mi ko letter ofo Jesu Christi oluwa wa bawo oluwa iwo ise da mi o ni gba ibodi o ni gba ibi mi o ni gba ku ni kuku mi o ni gbojo lojo rorun mi o ni rija sita ibon ni oruko Jesu ori mi ko ni sunu agbara eje ise da mi ko ni sunu agbara eje mi o ni doku egbe ona owo olowo ko ni daso bo ku mi legbe titi ori mi ko ni gbabode ku omo iseda mi ko ni gbabode ku omo ni oruko oluwa mi o ni jo eni son wa fun ibi ni oruko Jesu gbogbo ibi tin ba gbe ori mi yiwo ki ri anu gba nibe ki ri anu olorun gba ki ri anu eniyan gba ni oruko Jesu Christi okunrin ko si mi obinrin ko si mi omode ko si mi agba ko si mi ile oba ko wa riri waju mi awon ijoye kon fi leke won si mi ni oruko Jesu ki mu omu awon ba ki je wara won boro kini ni oruko oluwa olorun israeli gbogbo ibi tin ba gbe iseda mi yiwo ki ma ri anu gba nibe obinrin ko saanu fun mi okunrin ko saanu fun mi eyan dudu ko saanu fun mi eyan funfun ko saanu fun mi Jesu Christi oluwa wa bawo oluwa iwo ese mi o ni gbe mi si ibi mi o ni rin lojo tebi n ponu mi o ni rin akoba mi o ni rin sewu ni oruko oluwa mi o ni te oju ile mole ile o ni yo mi danu ni oruko Jesu gboro oluwa iwe ese mi o ya gbe mi ko ire gbe mi pade olore gbe mi pade alaanu gbe mi pade olurunlowo ki ri anu gba ki ri oju rere Jesu Christi oluwa wa eja so fun olorun oluwa ma je faye yi ba orun mi je wo mi pale ko tun mi mo Oluwa so mi di tire patapata arugbo ojo so mi di tire patapata wo mi pale ko tun mi mo je ki ri anu ikeyin gba o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu olorun wa be o oruko Jesu gba oluwa wo wa pale ko tun wa mo alagbara ninu awon orun wo wa pale ko tun wa mo oluwa je ka ri anu ikeyin gba olorun wa je ka ri anu ikeyin gba ni oruko Jesu Christi oluwa wa eje ka si omi wa ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aya eni pekun ami emi o fi gbogbo aya mi yin oluwa psalm 9 psalm 9 e ma gbagbe to wa je pe se n darapo mo program fun igba koko ni gbogbo ojo monday si ojo friday la ma ni igo mi kan e ma fi yo die si so leyin adura e le mu die nbe ke bu die so mi te ma fi we ke fi won ile yin to ba je pe yin fra yin le ni bi se yin e le fi won ibi se yin yo dara fun wa ni oruko Jesu emi o fi gbogbo aya mi yin oluwa emi o fi gbogbo ise iyanu re han emi o yo emi o si senu didun ninu re emi o si korin iyin si oruko re iwo oga ogojulo
nigba ti awon ota mi ba peyin da won subu won si segbe ni iwaju re nitori iwo le o ti mu idajo mi ati idi oran mi duro iwo le o joko lori ite ti o nse idajo ododo iwo pa won orile ede wi iwo pa won eniyan buburu iwo pa oruko won re lai ati lai lai ni ti ota ipa won pari tan lai lai iwo le o si ti run ilu won ni iranti won si ti segbe pelu won sugbon oluwa yo wa titi lai lai o ti te ite re sile fun idajo owo se idajo aye ni ododo yo se idajo fun awon eniyan li otito iwa oluwa ni yo se abo awon eni ni lara abo ni igba imoju awon ti o si mo oruko re o gbekele o nitori iwo oluwa ko ti ko awon ti nse aferi re sile e korin si oluwa ti o joko ni sioni e fi se yanu re han ninu awon eniyan nigba ti o wa di ejo eje o ranti won won ko si gbagbe eku awon olukoju saanu fun mi oluwa ro ise ti emi ise lowo awon ti o korira mi iwo le o ti gbe ori mi soke kuro ni enu ona iku ki emi ki o le ma fi gbogbo iyin re han ni enu ona omobirin sioni emi o ma yo ni igbala re awon orile ede ji sinu ofin ti won wa ninu awon ti won de sile li ese ara won ko amo oluwa nipa idajo ti o nse nipa ise owo eniyan buburu le a fi ndekun mu ori awon eniyan buburu le o da si orun apad ati gbogbo orilede ti o gbagbe olorun nitori pe a ki yo gbagbe awon alaini lai lai apa awon talaka ki yo segbe lai lai oluwa dide ma se je ki eniyan ki o bori je ki a se idajo awon orilede niwaju re deruba won oluwa ki awon orilede ki o le mo ara won pe eniyan sa ni won oko ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa lati ti ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aya ni pekun ami ni oruko Jesu Christi olorun aye raye olorun aye raye e to be e ju be lo olorun aye raye baba iraye agbe oga ni aro ifan se yori program ti oni oluwa gba ope wa adupe nitori pe akepe on o fi ami on wi pe o dahun oluwa gba eyin wa olorun won rere gbogbo ti a bere oluwa fanu da wa lohun adura wa ma jo ni idena ni oruko Jesu gbogbo mi ti a gbe kale oluwa ya si mimo ni oruko Jesu Christi ti nasareti awon mi won yi oluwa so di eje Jesu agbara gbogbo ni se ko wonu awon mi wonyi lo gbogbo awon ti won sojo ibi loni oluwa ba mi sure fun won odun tutun ti e bere loni arugbojo ko ba yin rin ajo na ni oruko Jesu olugbala ninu odun tutun yi ni oruko Jesu olugbala ke ri anu nla gba ni oruko Jesu orun anu nla ko si fun yin o rere ti okan yin fe oruko Jesu olugbala olorun ko fi se e bojo ibi fun yin ni oruko Jesu Kristi olugbala anu ko soro fun yin anu ko sise fun yin anu ko ke fun yin gbogbo awa ti olorun lo lori program ipata ni oruko Jesu olugbala oluwa sure fun wa gbogbo awon ton type information gbogbo awon ti won comment awon ti won react awon ti won share programming awon ti won ba mi interpret lori programming e gbo oro oluwa olorun awon ogun bi oluwa ti nbe ti emi re nbe laye sibe e o ni subu fun enikeni dide iran ogo ti yin na se ni oruko Jesu olugbala awon ti iran yin ye ti won ma support iran yin lati le wa si imuse olorun ko ba mi gbe won dide fun yin awon mommy to ma mi fi program yi sori WhatsApp ati mommy to ma mi fi program yi sori YouTube e gbo oro oluwa olorun awon ogun ni oruko Jesu olugbala nibi ti oro yin ku si emi awon woli ko ba mi da si ni oruko Jesu olugbala ikede elekeji ti yo gbe ikede akoko mi ti aye yin yo fi sare ti iran ko yin fi ma se aye yin ko gbo ni aro yi a o ma yin olorun a o ni so yin nipa wa nu Jesu oluwa wa ami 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 ni oruko Jesu mo ki gbogbo eyin mommy eyin daddy ni oruko oluwa wipe a ko adura loruko Jesu olugbala adura wa yo gba e ma je agbagbe watch word wa my secret is my strength and this is altar of prayer church without walls where God answers prayer speedily ti e ba ti follow page e le se be bakan na e jo e ba mi subscribe si YouTube channel mi Yemi Adeola mo fi oruko Olorun be yin ati over 1000 nibi sugbon gbogbo awon ta se subscribe si ati ton kokan mo fi oruko Olorun be yin e ba mi subscribe si Yemi Adeola yo dara fun ani oruko Jesu bakan na ti e ba nilo awon orin ti mo ti se tele e le ri awon yen download ninu Telegram mi Yemi Adeola bakan na nipa ori ofe Olorun ki Olorun ko
koran wa lowo album mi ma jade lati owo mi ni osu to nbo iyen osu July osu ojo ibi mi o ma jade ni osu to nbo loruko Jesu olugbala olorun yo ran wa lowo o sese ko je wipe online launch ni a ma se ni oruko Jesu olugbala a ni so ile pa wa nu e ma ba e ma gbagbe awon ti e ba ri lori program e je ba mi bere alafia won yo dara fun wa ni oruko Jesu e je ka sori ofe ni apapo ore ofe Jesu Christi oluwa wa ife mi mo ti olorun idagbo ti emi mimo ki o so kale ki o ma ba wa pe lati sisin lo ati titi lai lai ami ami ni oruko Jesu e je ka ke hallelujah la 42 hallelujah la 42 si olorun o ya o hallelujah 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 ogo happy birthday to us in advance our July our month should say it is well with us in the mighty name of Jesus.